This is of April specially made for lifting of beauty. No wonder people born on the 6th of April are usually great and fresh. Today is 6th of April. Happy belated birthday to you, Doris Abiodun Ayinke. Ǹlẹ́ ọmọ ọlọ́jọ́ ìbí òní o, mo kí ọ káàbọ̀ sínú ọdún tuntun rẹ lónìí o, àṣírí ṣàmúlò Olódùmarè wọn ní kó tẹ̀lé látẹ̀pẹ́ òkú mọ̀ṣẹ́ bá wọn kọjú kù láṣẹ Èdùà. Mọ gbọ́ mi ò mọ̀ Sura Dolly baby ló ké pè mí ò ń pò ní lọ́jọ́ ìbí rẹ̀ Doris Abiodun Ayinke ó ní kí n kí ọ dáadáa pé àṣọdúnmọ́dún báyìí ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún àṣọrùmọ́rò báyìí ní ṣàwọ̀ àṣọrùmọ́rò ó ti ṣọdún èyí oníwà bá wọn ṣọ̀pọ̀lọpọ̀ láṣẹ ìdòsí ní bá wọn bọ́jọ́ ọlọ́jọ́ lọ. èrò tí ń rò lóńdó ẹjájọ rẹ̀ lóńdó nítorí Doris Abiodun Ayinke ọmọ lọ́jọ́ ìbí òní. Ǹlẹ́ ọmọ Oǹdó ẹ̀gì ọmọ awórin tún irọ́ ẹ̀yin lọ́mọ ara yìí lágbẹ̀dẹ ẹ̀yin lọ́mọ ara yín jajá ògún jajá Oǹdó bẹ́pẹ́ yìí ò ní jajá mọ́ jajá lèmi ò mọ̀ pè yín o. Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ́wé rán bẹ́ẹ̀ ni wọn ò sì gbọ́dọ̀ wá gbogbo bẹ́ẹ̀ alágbẹ̀dẹ gan kì í tẹ́wọ́ gba owó nílé bàbá tó bí yín lọ́mọ wá pé dálẹ̀ kí n mọ̀ lọ. Ejínigbé ni ọmọ adọ́kọ lórí ìràwé kí yan rè wọ́n dà sí òṣòrùn gbẹ̀ngbẹ̀ àlè. Ìrèmọ̀gún ọmọ rọ̀ níyè Ìrèmọ̀gún ló tí ń bọ̀ ló bá mọ́kọ́ dání mú ní wàá bá ọmọ ṣùgbọ́n lọ́nà òkú mọ́ wá gbọ́ ọmọ lọ́jọ́ ìbí òní ò wọ́n pé bọ́dún bá pọ́dún báyìí pèrègùn amáwọ̀ tuntun bọ̀ wálé ayé ni ọdún tuntun ògo tuntun ìṣeré tuntun wájú báyìí ló wà mọ́ ọ lọ wà ní báwọn dèrò yìí láṣẹ Èdùà gúnugún ìkúléwé àkàlà ìpọdún jẹ wàá dàgbà wàá dògbó ti ṣe yóò wá túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ire owó ire ọlá àìkú baálé ọ̀rọ̀ báyìí ló fi lè rẹ̀ ṣe ibùgbé o àjọlówà báyìí kórèjọ òkèrè òkò délé ò ní bá wọn kánjú kú ò ní rájò pé sájò láṣẹ Èdùà Dolly baby ló ní mọ wí fún ọ wípé ọdún tó mú yìí àtúrà fún ọ.